àbí kí ni bọ̀bọ̀ mo wọ́n ti kọ́ abẹ́rẹ́ kó ṣàjẹ́ ipò. kógó lóhùn agogo. Màmá ẹ wo inú gbọ́tà lọ inú gbọ́jà ikú ni àwọn ènìyàn ṣàkóso. wọ́n máa tó gbede. Hello guys. kọ́gẹ́ lówó ọjà. ẹ̀yin yóò rí sáfẹ́. wá wo gbogbo ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu. Bàbá ní kò séwu.